العالمين الحمد لله رب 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 العالمين أدخلوا الحمد لله ربكم يقول له الحمد لله أدخلوا لك الحمد لله إذا لم أقرأ أنتم الحمد لله كيف ما يقول الحمد لله الحمد لله إذا أقوى وقوى قل إذا أرقى لا يراوى لا في جبو جبوي قل إذا أرقى أن باقو أبي أبتك ما لا يراوى بلو gẹ́gẹ́ bí ètò ọlọ́run gẹ́gẹ́ bí ètò ọlọ́run àti ara ọlọ́run lọ́wọ́ akíwọ̀ èyí tọ́lọ̀ ti fúlàní kalẹ̀ fáyé àwọn akíwọ̀ ló ṣe pé nígbà tí wọ́n yí kan là ń tó wá rí pé tọ́ àsọ̀rọ̀ ti tó fúlàní kan báyìí kalẹ̀ ó ti fi ẹnì kan àdúgbà tó lásìkò tó alihamudulila ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ yẹn wá bá a lọ millions lágbàáyé bàbá tó ń wà báyìí o millions èèyàn lọ bá a lọ ọ wá sí àwọn ọkàn tí a lọ alihamudulila àtọ̀rọ̀ wa ni tọ́pẹ́ mu. Yeah.
Wala mo ya kulu ma bayna rotibe
àdúgbò wa yìí o ìdè rosary ti olówó mà wọn olówó àdúgbò wa yìí wà láti ilẹ̀ gbẹ́dá o ẹ̀rì tàrí ti ẹ̀ ní bí ìbáyé pé wọ́n bá sọ bẹ́ẹ̀ fún wa ẹ̀ lè dẹ́sẹ̀ tàrí táyíkà àti olówó mà Àwọn àmì ọ̀sìn ọ̀dẹ́rẹ́gbù kọ
ọjà ibẹ̀ la lọ lọ́nà wọn àwọn ni wọn wá sí wáàsì ní ìwọléde nígbà wọn wá ń ṣe wáàsì fún gbogbo àwọn lọ́rìbù sàn bẹ́ẹ̀ bàbá wa ń sọ ọjọ́ náà wípé ẹ lọ mọ àwọn ara yìí ẹ ń gbá wá pè é nípa ẹgbẹ́ kẹ ẹ máa sọ ọ́ ẹgbẹ́ ara yín pé ẹgbẹ́ kan ẹjọ́ máa hàn án mú ọ̀rọ̀ yín pé ẹgbẹ́ kan ẹjọ́ máa hàn án mú ọ̀rọ̀ yín pé ẹgbẹ́ kan opportunity lẹ́ni. Wọ́n sọ bẹ́ẹ̀ báwọn ọ̀rẹ́ ló ń ṣùgbọ́n náà bàbá ní ibi dẹ́tù wá máa mọ̀ yípe ẹ̀jẹ̀ mọ̀ kankan òní wípé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ káyọ̀ mọ̀ pé mo mọ̀ wọn rà mí wọ̀ jẹ́ mọ̀ kankan o báwọn yẹn bá ti bá sílẹ̀kùn fún yín ẹ̀yin ní ẹ̀ náwó síbi ilẹ̀kùn nì bẹ́ẹ̀ bá tẹ̀ sí fún yín sẹ́ ẹ̀yin ní ẹ̀wá náwó síbẹ̀ ẹ̀wá jọ sílẹ̀kùn ẹ̀ kó dàdáàlù ibi tí fàárí àtìgbàgbọ́ ti fún ẹlòmíì lérídé ọ̀bùrẹ́là ó tóbi sí wọnú mọ́tò ó ti wá sọ ẹ̀mí bí aláàárẹ̀ kò fẹ́ dé ìdá kẹkẹ sí mọ́ bàbá yín bàbá ti bá ti bá sí ẹ̀kọ́ fún yín gẹ́gẹ́ bí àpẹẹrẹ fi yín kó àpẹẹrẹ dọ̀rọ̀ fi yín sùn èyí ẹ̀ wá ń náwó sí ẹ̀ wá jọ sí ẹ̀kọ́ ni ẹgbẹ́ bá tẹ̀ ló bàtà fún ọ wọn náà máa ma retí kó máa dún fún ọkọ̀ gbà wọn náà máa dún lẹ́kọ̀ọ́ pẹ̀lú máa wọlé máa wọlé máa wọlé máa lọ sí máa lọ sí ọmọ ara rẹ nù ẹ̀jẹ̀ á máa wọ ara wa bàbá wa kan bàbá wa nílé adásé bàbá wa mà kó tòró bàbá mà kó tòró là máa ń pè bàbá mà kó tòró bàbá mà kó tòró ẹbí tèmi ni wọn. Mo ṣe orúkú yìí àwọn ó ti rẹ̀ wọ́n ti pẹ́ díẹ̀. Mo wá lálàá bàbá. Bàbá mo ti ní ẹsẹ̀ á fún mi ẹsẹ̀ orúkú yìí àbàbá yìí. Kì í lálàá yẹn. Mo wá lálàá bàbá gómìnà. À á dèyí aláṣẹ. Mo wá yí abẹ lọ. Mo wá bá bàbá náà fún bàbá tí wà. Ọlọ́run náà gbogbo ẹni tí ọ̀gbọ́n mi sábà fún ọ̀lẹ́ làbí. Mo sá sí àdúrà fún wọn gbà gbàtí ó di lónìí ni àbá gómìnà bá pè mí pé bàbá náà máa lọ wọ oúnjẹ ta àbá náà máa jáde láyé. Ọlọ́run náà tún bọ̀ lò bá a ti máa lọ ní ẹ̀kọ́ kan náà. Aláfẹ́bìrú mi ayéná kọ́mú ìdẹ́lẹ̀ kọ́. Bàbá náà náà wà pẹ̀lú èyí. Àbá Musa àyà wọn lọ ọ̀pọ̀lọpọ̀ aláṣẹ lónìí. Bàbá náà náà la wá bẹ̀rẹ̀ wẹ́rẹ́ yìí. Ọlọ́run ti aṣọ oríire mú ẹ̀. Àmì. Nínú àwọn tí ó sọ oríire mú oṣù yìí ni kó o fi wá sí. Àmì. Ọlọ́run pàtàkì àdúrà ìwádà pàtàkì àdúrà. Gbogbo ọ̀rẹ́ tí ò sì lójú tu àdúrà ló fi kún. Àdúrà ni o ṣe. Ọ̀pọ̀ èèyàn jìnà sọ́nà púpọ̀. Àwọn orílẹ̀ ìmí náà ṣe tọ́ ọ̀dẹ̀rọ̀dì. Obìnrin ní bẹni tí ọba máa ká gbé ọlọ́run yóò ké pé
ọmọ ní bínú ẹ̀mí bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọlọ́run. Ẹ̀sà dúà ó ní ọ̀rọ̀ ní ìmọ̀ ló ń fẹ́ ní. Mí máa ń wù mí, mí máa ń wù mí náà. Bọ́ bá ti lọ lé ìwé lọ lé kí wọ́n máa wá bàdúrà kù. Ó ní ọ̀rọ̀ ní. Wọ́n pòwòtì àwọn èèyàn mí náà fẹ́ kí wọ́n pòwòtì mí. Bọ́ ti fẹ́ kí wọ́n pòwòtì rẹ nì. Má máa wá bẹ bẹ́ẹ̀. Ìwọ bàbá kí wọ́n kọ́ pẹ̀lú ẹni mo fi lè pè mí ọlọ́ ṣé wù ká lọ́ọ́ fi alọ́kànbalẹ̀ ni mo fi lè pè mí ọlọ́ gbogbo àwọn tí a máa ti gbé mọ́kẹ́ láti dòkó lẹ̀ pè mí ọlọ́ ni. Ṣayé ní kúrú nàìjà nàmà dá kiri nà. Ṣayé ní kúrú nàìjà nàmà dá kiri. Ọ̀tọ̀wé mi àti gbogbo tá a bá gbọ́ mọ́ ọ̀rọ̀ ọlọ́wọ́ lọ́wọ́ di àlùmọ́ lò ó. Ẹ̀yà náà mọ pírátísì rẹ̀ ọlọ́run yìí sọ bẹ́ẹ̀ nìkan ṣoṣo ọba gbogbo wa ni àjọ ní ni àmọ́ àìpẹ́ lóbi dàbí pàpọ́ ọlọ́run tí ì bìkan ju bìkan lọ. Èyí náà lè dínú mi mọ́kẹ́ ọ̀nà ìmọ̀ ọ̀sẹ̀ rádì ẹni tí ara ń ta rẹ̀ òjì ìdè ké ìmọ̀ ẹ̀ láwò lẹ́yìnà èyí ti tí ìfi gbogbo òru rẹ̀ sùn. Ọlọ́run ni mo pe tí màá ti gbé mọ́kẹ́ ìtòlẹ́pẹ̀ wọ́n wọ dá nánà kọ́dà dá kiri nà wọ́n yẹ yẹ wọ̀ ni ayẹ yẹ wọn wọ̀. Ìjọ́sìn ni àdébí ní àtò áàrùn rúwà lè rìbá àdá. Àdúrà tá a máa ń ṣe gan o. Èsì ọjọ́sìn fọ́nà ń mú kálẹ̀ sí. Orí mú òdélé gbáfẹ́ kí n ṣàdúrà ni.
olówó ọlọ́kan rí bàbá dé ìyàwó gbogbo ọrọ wọn gba masin lọwọ yẹn gba moto lọwọ wọn ni àwọn kidnapper ni gbogbo dàkùn àwọn bandits ni gbogbo nísìn ní gbogbo ayé nísìn ní yóò yá yóò ní fọkànbalẹ mọ dàkùn ọlọpàá sábà kákó ní. ẹ sàmìbà. àbáyé báyà mọ ni o sì báyà báyà láyé mọ agbára gbogbo bá bẹ tẹmẹ lọ sáré àwọn ọmọ ẹgbẹ dàkùn. Bẹ́ẹ̀ ni ayé ni òfò kan balẹ̀ bẹ́ẹ̀ máa. Wọ́n ti káńsọ̀ ọ̀nà kẹ́rin ọ̀sẹ̀ pé ọ̀nà owó ṣe gbà wọn rárá. Àwọn kan ni wọ́n ti níbi lọ. Ọ̀nà mi lẹ́lẹ̀ ẹgbẹ́ mi sì ọ̀nà mi rẹ̀. Ẹ̀rọ ọ̀gá ń wá láti ká ló. Ó ní bọ́ọ̀sì tó wọ̀. Òun wá pọ̀ máa sọ nígbà táwọn pọ̀ wá jáájá. Òun wá ń wo bọ́ọ̀sì pé wọ́n wá jẹ̀ Àgbọ̀nà ọmọ sọ àgbẹ̀ ẹ̀dùn kẹ́lí sínú. A ní ìdí àgbọ̀ àgbẹ̀. Ọwọ́sùn. Ọ̀rọ̀ ni ẹ máa pè mí, mo sì máa di àyè lókè. Iná lọ nílé ṣẹ́gbẹ̀ẹ́ òun ni ìbá ìdàtí gbogbo àwọn tí wọ́n fẹ́ pè mí ọlọ́run tí wọ́n ní táìmù láti bẹ̀ mí. Sáyẹ́ni kúrú lágbẹ́ àdámà dá. Wọ́n sàdúrà fọlọ́wọ́ mi wa yẹ́ wà á gbẹ́ bí bàtẹ́ yìí nù. Ìwà ìfi ni bí wọ́n sàdúrà fún àyíra padà ni. Ọlọ́ iná sá alága ìbá di àmì ìfẹ́ ìmẹ̀ kọ̀rí ìbòdò ojú ìbùdó àwọn tẹ̀dá ayọ̀ ìbẹ̀ dà. Yeah.
àdúrà gbogbo ẹjẹ bá pẹ̀mí máa dá wọn ló. Ìbá dání. Àmọ́ tó bá pẹ̀mí ni o. Tó ní ẹ bá ṣàdúrà ni o. Bọ́ bá ṣàdúrà sọ fún pèmí ọlọ́run máa dá wọn ló. Ọ̀yẹ́ sàlẹ́kẹ̀ ìwádìí ẹni. Ẹ bá ṣàdúrà o. Ẹ̀dọ́ fẹ́ kí ikú máa bẹ̀mí kí sì máa dóhùn náà lóhùn. Fálẹ́ ṣàjí ìbúre kó náà máa dé mi ọlọ́run ló bẹ́ bá ti ń pè ọ́ síbi tèmi ọlọ́run wọ́n náà máa dá wọn lóhùn. Wọ́n ní yóò mi nù bí ọgbọ́n kí wọ́n pè rẹ̀ kó ẹ ayé ara sọ náà. Wọ́n náà ti dẹ̀ lọ dé mi ọlọ́run. Fálẹ́ ṣàjí ìbúre. Bẹ́ẹ̀ máa ń pè ọ́ pé wọ́n náà ó sún lónìí mi ọlọ́run. Wọ́n náà dé lẹ̀ lọ́ náà ó sún lónìí mi ọlọ́run. Ọ̀pọ̀ èrè ń bẹ lóhùn àmúkọ̀ sẹ́mi wọn lọ́dọ̀ lọ. Ọkà ìjọba ni. Ọkà ìjọba rẹ̀ ń ṣàdúrà rẹ̀. Ó ti níbi ìgbẹ́mi rẹ̀ lé ọtútù níbi tó gbẹ̀mí lé. Ẹ̀mí rẹ̀ ti dé Zaria. Ọ̀gbìn ọlọ́gbẹ́ kọ́ ọ̀rọ̀ ọ̀sẹ̀ kọ́nà ọ̀lọ́ kọ́nà ṣe sí ọ. Àbí ọjọ́ ká ọ̀dà mi kẹsẹ̀ ọ̀dà sì ni gbà wọn. Àníyàn rẹ ti pé méjì. Òbí ọ̀dọ̀ ọlọ́run nìkan mọ́. Ẹni tó jẹ́ olówó lòun. Kò sì sí ní àjẹlẹ súnmọ́ tó bó ṣe bó ṣe lè lówó tó bọ́lọ̀ ọ̀bá náà sí ọ̀pọ̀ ní sí ọlọ́run. Fálí ẹsẹ̀ ní múlí. Ọlọ́run ní ààyè pé ẹ̀lọ́ ṣe lágbájá lóore. Wálí yóò mi nù bí láàrín ìlàrin ṣojú. Bọ́lá ọba pè ló sì nù ló sì ní lágbájá ń kọ́ bójú fún rẹ̀ ti pé. Iyọ́dá fún mi mọ́tò yìí sí ilé. Iyọ́dá fún mọ́tò àbáta yìí. Ẹ̀yin alhamdulilá. Alhamdulilá. Ọlọ́run ra mọ́tò kan fún. Kámúrí pẹ̀lú. Ọlọ́run ti ṣe fún náà. Alhamdulilá. Pẹ̀lú òkú ọlọ́run gbogbo ẹjọ́ náà ń bèèrè bẹ́ẹ̀ lọ́dún ọdún ọlọ́run ó ṣe é kárí. Amina. Ọlọ́run ní wọn ráyè sí yàn. Ọlọ́run ni ó pè ó ní ọ̀pẹ̀. Kò sí ní ẹsẹ̀ súnmọ́ tó gbọ́dọ̀ máa kẹ́ ọ wá súnmọ́ títí bí ọ̀bá náà sí òkú ní sí ọdún orí. Lọ́ọ̀dì yìí. Bàbá náà ń sọ ààrí kàlùkì tó rà. Kò ń bí a ń bèèrè ká ń tọrọ ká ọ̀dọ̀ àwọn èèyàn ń bá ara ọ̀dọ̀ àwọn èèyàn. Ọ̀sẹ̀ ni rọ́ọ̀bà kàrí máa ń gbà ìgbà jẹ. Lọ́ọ̀bì ọba tó lè gbé ní kẹ̀rí máa ni ọba tí máa kún yàn ní ìkan ọ̀rẹ́ rẹ̀ pọ̀. Ọmọ tó ní àwọn oníṣẹ́ ìjà ọ̀rẹ́ tí máa ń ta kún yẹn nìkan. Ọ̀dẹ́ àzára ti gbọ́n ní àkàlà wá jì. Ẹgbẹ́ wí. Ọ̀dẹ́ àzára ti gbọ́n ní àkàlà wá jì. Ẹgbẹ́ wọn wọ́n ṣe ọ̀yọ̀rọ̀ ẹ̀mí ayé ọ̀rọ̀ ẹ̀mí ayé tó yẹ ní ọ̀rọ̀ mọ̀mọ́ ni ẹ bá jì. Bàálà bàálà dàgbà ìgbà jì. Gbogbo tó bá ṣe yọ̀rọ̀ yẹn nínú ayé ìpadà ni tá ìpadà di ta ni wọn na. Ah mọ́tò yìí máa dá o mọ́tò yìí máa dá o gba táwọn ọmọ ọdún márùn-ún sí. Jẹ́ ń bẹ ní ọgbẹ́ wa ń jẹ. Ẹ bá wa wá jẹ pé. Wà á wọ́n ti fi lórí. Tàrà ha. Ṣé o jọ ayé lọ́dọ̀ náà? Yàrá lẹ́kàdá ìbá. Wọ́n bá tó orí náà yóò tó gbà wọ́n tiẹ̀. Ọ̀pọ̀ ọmọ rẹ̀ akọ́lé wọ̀nyí ń bá wà lọ fún mi. Bọ́ wá sí fún wọ́n ti máa wọ́n mi tẹ́ ẹ dánwó àwọn ọ̀nà wọ́n ti láwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n lẹ ka ẹ̀ lówó. Ọmọ fọ́tò rẹ̀ wá. Wọ́n ti mú lágbájá ọ̀hún bó ni o. Kàràfọ̀ wọ̀nyí ṣe bí fúnni kò ní fún wọn gbé lọ sí báyìí kàràfọ̀ wọ̀nyí. Áfíríkì.
o yi dìbò lọ rẹ wọn bá tó lọ tó fi sáyé a tó fi sọjà yé tí wọn tà. Ẹjọ́ tètè máa dé láì lè máa túra wá lẹ̀. Mo bí olóògùn kọ́ dà kù. Ọdún tó ọdún owó kẹ̀ ọdún kòrónà kan ọdún kòrónà. Ọdún owó ìtàn. Ọdún táwọn èèyàn jí sẹ̀ mo gbé pẹ̀lú pọ́ọ̀tù. Ọdún kan ọdún kan tún nìyí. Ọdún kan àwọn èèyàn gbé sẹ̀ mo pẹ̀lú pọ́ọ̀tù. Táwọn yóò ṣe wá sí lọ́dún rárá. Ọdún tí wọ́n bá ní wọn, ọdún tí wọ́n òjò pé wá sí dá owó ọdún kòrónà. Àtàkùn ọ̀dọ́ àtọ́hún àti wúwú rẹ̀ àti tó dùn rẹ̀ àti tó ké sí i ọlọ́pàá ìlú rẹ̀ wọ́n. Àwọn ẹgbẹ́ lọ wọ́n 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 yóò mú yà lọ. Kàlùkù wá di chief mọ̀ múnú yàrá. Kò sí ẹjọ́ òbí mọ́ múnú lé rẹ̀. Ẹ ti wọ́n lọ́wọ́ ọlọ́wọ́ kù wá ní ìjọ́ òdùn mọ́ wa. Ọlọ́run máa fún ẹ̀mí kan. Èyí lè súnmọ́ títí kọ́ Mú ẹ̀ríkà bí mọ́tò rẹ̀ lẹ́sìn mi lẹ́yìn lọ́dún àwẹ̀ ẹ̀dún kejì ṣẹ́ṣẹ́ ìfọ́n àbí. Àwẹ̀ ṣẹ̀fúà. Lẹ̀ kátó bẹ́ẹ̀ kátó kò ló lórí àbí. Bá a bẹ́ mẹ́rin ẹ̀rọ náà gbọ́dọ̀ kí mi. Bẹ́ẹ̀ kọ̀ mọ́tò máa tó wí. Àbá náà ni o. Adigun mọ́tò yìí. Adigun mọ́tò yìí wọ́n pè é. Ọlọ́run lọ́rùn. Ẹbí rẹ̀ sì bẹ̀ tí tọ́ ẹ̀kọ́ sá kọ́ ẹ̀kọ́ sá ló fún yọ̀ọ̀dá ló fún òun. Ayọ̀ ló fún tọ̀ a ti dẹ́rù ẹ máa wáyé ọmọ bàbá ọmọ bàbá tá a máa wáyé ẹ̀yìn ìgbà. Tìdí sínú ọ. Ẹ tìdí sínú ọ. Ẹ wá ìfọ́ á di àbọ̀ mi. Ẹ máa wá àgàmú mi àwọn báyìí lóṣù fún. Kàwá ló Gbogbo nǹkan gbogbo ń tọ́ ọba mà ká sọ. Gbogbo ń tọ́ ọba mà ká àti gbogbo tọ́ ọba tó nà ká fèsì ní lórí. Bẹ́ẹ̀ni, lágbárí méjì méjì ni ẹnu ẹnì kan náà lẹ́yìn ọ̀kan. Yọ̀rọ̀ ni wọ́n ti fún àwọn ẹni. Ọlọ́dún mélòó lẹ́yìn sí báyìí? Wọ́n ayé ọ̀fẹ́ gbà kọ́ lọ́ọ́ lè ṣe ọ́nú orin mọ́. Láìjẹ́pọ̀ lòlò fúlù. Kò sí tóbi diabetes. Abo mi mọ́tò ní ìgbà ọkọ̀ tí lu ẹbú ọtí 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 gbogbo ìgbà. Wà ní láàyè ọlọ́run ni máa mú yẹn nígbà. Ọ̀nà ọmọ wa máa. Ó ní ìfọ̀nà àwọn torí gbọ́ fún mi mọ́tò. Ọ̀nà wọn lọ́mọ̀ ta ló gbọ́dọ̀ mà. Gbogbo ẹni tí bá ń bá ẹni tí wọ́n ẹni tí wọ́n kù ní Ghana bá rẹ̀ kù bẹ́ẹ̀ ni. Opportunity ni. Kéwọ́n lè Lọ́wọ́ kìbẹ̀rù kí ọ̀rẹ́ tó lọ́ rárá rẹ̀. Ìwé ọba rẹ̀ bẹ̀rẹ̀ ni sọ́mọ̀ méjì máa lọ́rùn. Ìkẹ́ ní àkọ́kọ́ máa tó àtúpadà yí wọ́n mẹ́lò mí. Ọlọ́pàá ìdè tí wọ́n yí wọ́n ni. Ìkẹ́ ní oṣù máa dàrú bẹ́ẹ̀ ló padà wá tó. Mo kú pé ìjọba rẹ̀ ń tó fún wa ọlọ́pàá ìjọba dàrú. Mo kú pé ní títí òtí ìwà tó Akilesu ni yatako. Ẹja ni ẹyọ da. Ẹjọ bíọ̀. Láni ẹ̀tọ́ bá dá sáwọn èèyàn. Òògùn owó kan tó dùn lò sí. Ìbẹ̀rẹ̀ kan máa bàjẹ́ sọ wá dáa, wọ́n á ní kí ti ọ̀dà ni. Ọdún wọn ni kọ́ kan wá, ẹja ni ẹ̀wọ̀n dá síra wa. Ẹja ni ẹ̀wọ̀n mọ́ síra wa. A lè yọ ojú fún ni. Ọlọ́run gbogbo wa wà níbi oṣù mélòó sẹ́yìn. Gbogbo wa gbogbo ọlọ́run yìí ló kú rẹ̀. Lálẹ́. Joni. Olùbáríkà náà wà pọ̀ sí. Ami.
lọ́tọ̀ ní ẹ̀ntẹ̀lẹ́ wa kiri pẹ̀lú ọ̀rọ̀ wọ́n ṣẹ̀ gbẹ́yẹ. Àníyàn rẹ̀ dá púpọ̀ lọ́nà. Alihamudulila. Dòkúlẹ̀ náà ní àbá. Àníyàn rẹ̀ dá dáadáa. Ẹ lè dáníyàn rẹ̀ dá tí ọmọ wa pẹ́ lọ́jọ́ kí. Ọ̀rọ̀ ọ̀ dà ní. Àníyàn rẹ̀ dá. Ìtọ́jú gbogbo ń rẹ̀. Bí máa ń gbọ́ gbogbo ọ̀fẹ́ tí wọ́n pẹ̀lú ọba mi o, yóò tún wá kó sọ mi, yóò ṣe gbogbo ẹ̀, yóò tún wá pé tẹ̀lé mi lẹ́yìn. Tí ọba ṣe lẹ́la lórí, a lọ lé lọ lógidi. Ọba lọ lọ gidi, wọ́n lọ lé lọ bẹ́ pẹ̀lú ayé òmìnir ìlú. Àwọn tí wọ́n yọ kẹ̀rẹ̀ àbáta yé, àbáta àwọn ni wọ́n tó bàbá ní. Bàbá mi ò fi ìpínlẹ̀ náà. Àwa dá púpọ̀. Ọlọ́run yóò dá fún abala kìí ọmọ. A ní káfọ̀ ọmọ àti ọmọ kí o rẹ̀ lábàá. Ẹ ní bọ́ yé ba. Àbí tẹ̀mí yóò rẹ̀ yóò rí o. Yàmi ṣe. Àwa yẹ wá lé wa, àwọn lóṣìkà wọn tí wọ́n tún ọkọ̀ lókè sí ìṣẹ̀lẹ̀ ọ̀dọ̀ mi. Wọ́n àtọ̀ ṣe wọ́n àtọ̀ ṣe Abdulrahu. Èmi máa ń gbé. Ṣé kálí ṣe. Èmi ni ṣe o. Aláwọ̀ àkùrọ̀ ẹwà pínlẹ̀ ẹwà níyà mo lẹ́bẹ̀ kọ́ orí nù ìjùmọ̀ rẹ̀ mo lẹ́bẹ̀ kọ́ orí nù. Débi láti kọ̀rọ̀ pé yín náà. Ọ̀yìnbá yíyá ìdá ó máa ọ̀yẹ̀rẹ̀ ayé ilé àbẹ̀yẹ̀ náà. Àwọn jàmbá sì ń ṣètò ìjòkó lọ́wọ́ àbáwọ́ bá ti tó àápè. Bàbá wa bàbá àta kejì bàbá àta ní ìlú gbọ́dọ̀ bàbá àgbàlagbà dáadáa tí wọ́n ń jòkó tu ọ́ yẹn bàbá wa tí wọ́n tẹ̀lé àbàbá wa Sheikh Ishaq bàbá àta Lẹ́kọ̀ọ́ bàbá náà wá fẹ́ràn ní púpọ̀ bàbá náà máa wá jòkó tu wa nípò lábẹ́rẹ́ kùdí ẹ̀ náà. Ṣé ní ọmọdé gbadé òtò tó á bẹ̀rẹ̀? Mo dẹ̀ la bẹ̀rẹ̀ lónìí. Ìdọ́lá ìdá ọmọ lè rà sí ìlú àná. Ìdọ́lá ìdá ọmọ àbá àbúkọ lè wí ni. Ìdọ́lá ìdá ọmọ lè rà sí ìlú àná. Ìdọ́lá ìdá ọmọ lè rà sí ìlú àná. Hasbunallahu wa ni'mal wakeel. Àwọn tó ń bẹjọ́ kìíní àná wọn kò rí.
àwọn tó bori. Ami ẹ má mi kan bá a ti dáyé o. N ó pe òní pé náà la rí gbáyé. Kí ló ń wá jagun ẹ̀? Ọlọ́dún ògbè. Bọ́sùpọ̀ mi rẹ̀ ń gbé mọ̀lúdà bá Bihadi Rasul Tabasi. Wọ́n á lẹ́yìn sọ fún ayé pé àkẹ́rù máa ń yàgò jù mí ní ọmọ tí bá dàpọ̀ lọ ìlà ìrọ̀kọ́ dàrí yìí. Bìláì. Bìláì. Àbá kò sá síbẹ̀. Wọ́n sọ mi Bihadi Rasul. Galibuna wo lọ sá. Ànẹ́bí ni àkẹ́rù máa ń yàgò jù. Ibú tí ó máa pa àwọn ẹ̀rọ mi jù. Bá dàpọ̀ lọ ìlà ìrọ̀kọ́ dàrí. Lẹ́yìn gádàrá ọlọ́wà dàkọ́lẹ̀ tó ti parí pé bí ó ti máa rí fẹ̀yìn. Bíláì. Àwọn olójú ibú ní ọ̀mà pa àwọn ẹ̀yìn. Ìjọ pọ̀ jù. Àwọn oníṣẹ́ ibú kọ̀rọ̀. Àwọn alágbára bú àwọn olójú ibú jábá ṣiṣẹ́ níbẹ̀ lómìnira ìlàbá ìtì ìpa. Má fa sòkòtò sókè fẹ́ lómi yóò pẹ́ jẹ fún. Yàtọ̀ máa fa sòkòtò sókè fẹ́ lómi. Ọmọ ń sọ báyìí. Dákun ọlọ́wà bẹ̀rẹ̀ wọn wà fún àánú ẹgbẹ́ àtàgbára rẹ. Ọlá fi kò sí. Àǹtà àfẹ́sọ̀ gbẹ̀dẹ̀ ṣe ya tì náà. Gbogbo apáta àṣọ wátà àbí jáwa ọwọ́ ọlọ́fẹ́ wà. Kí wọ́n ṣẹ́jú ẹ̀yà lápá dáhùn kò ṣe yọ ọlọ́. Kí wọ́n ṣe ojú ìdè kọ́ má ṣe é kò ṣe yọ ọlọ́. Ọlọ́run gbogbo ẹni tẹ́ bá láwọn ará jù máa ń lo wa lójú ìtọ́jú ikú. Ọlọ́run jò ṣe máa wà náà. Ami ilẹ̀. Ami ilẹ̀ púpọ̀. Ami. Àwọn ọgbà ẹgbẹ́ yóò rò pé a máa tàn náà lójú ẹni wò yìí. Bá ti pé jáde kékeré. Kéèké wọ́n ti di pàtí èdè ọ̀kàwé náà ìwé kéwú ọ̀kọ́sẹ́ ìrọ́. Wọ́n ti ba fífi ṣẹ̀jẹ̀ kò wá mọ́lẹ̀ mọ́. Gbogbo àwọn tí ba tèèyàn jẹ́ ọlọ́run ẹ tẹ wọ́n sí wa. Amina. Kí ni àdúrà jagun ayé àdúrà. Wọ́n ká tẹlẹ̀mí mẹ́ kí ló tọ̀. Àwọn ọmọ ṣe fẹ́ jẹ́ ọmọ àti wọ́n gé igi náà. Wọ́n wù tìdítìdí atẹ́gùn awógi mí ṣubú. Àwọn ti kẹ́ta tó yẹ pé ní àwọn èèyàn tó ti pa tiẹ̀ kẹ́ lára rẹ̀ kìí ṣe ẹgbẹ̀rún èèyàn ma. Wọ́n lọ máa wá ṣe tá báyà tẹ̀lé kan bàjẹ́ láti tọ́lọ̀ lọ́wọ́ sí tó lè yẹlẹ̀ ẹ̀rẹ́lẹ̀ ìdílé ìbàjẹ́. Oní àwọn akó oríire nípa gbogbo àwọn èkó tó ti pẹ́ tiẹ̀ mẹ́. Mo gbọ́ ọ̀rẹ́ nípa ọ̀pá àtàjù kú lẹ̀ ẹni hasbuna Allah wa ni'mal wakeel. Lórí gbàdé ni olóyún tó ń sọ àti àtẹ́gùn tó àwọn apá agádá tó ń kẹ́bi la gbé àgbé ohun kan ti parí lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Àwọn ń wọ̀ mí kọ́ máa dé máa nì. Ẹni hasbuna Allah wa ni'mal wakeel. Hasbuna Allah wa ni'mal wakeel. Ẹni ọ̀nà àwọn àbá àwọn ẹni ọlọ́run. Ẹni ọ̀nà bá sọ fún wa àjọkọ́jọ́ àwọn akẹ́kọ̀ọ́ kan èso dáadáa mọ́júmọ́ yìí. Èso dáadáa mọ́júmọ́ yìí. Tó olóòórì yìí ṣe ẹyẹ tanu lọ́wọ́ púpọ̀. Ilẹ̀ ẹ̀jẹ̀ kálukú ṣe tiẹ̀ sí. Ẹ̀rẹ̀gbẹ́ kọ́lọ̀ ti ṣe fún kìí tí ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí. Lọ ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí náà. Ẹ bá láàrin àdọ́dà. Bá gómìnà ní àwọn abẹ́kẹ́rù nínú hospital yìí ò ní ìdílé. Wọ́n á park mọ́tò. Bá gómìnà yìí dẹ̀ wò. Mo ní wọ́n á ẹgbẹ́ bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ ti rí yìí. Nígbà tí mo fún ọgá dúkú ní àbárí ni. Á park mọ́tò wáyé kalẹ̀ ètò ó ti máa ṣiṣẹ́. Á lè kí o náà ayọ̀ àpé mẹ́fà àwọn ọ̀bá ti wá lọ. Àwọn yẹn bá dẹ́rù bẹ́ o, àbá ẹ náà kì í mọ́tò yìí ẹ kó ẹyọ bá dìrì kó mẹ́. Wọ́n sì gbé bá dìrì sí, wọ́n sì sí, wọ́n yẹ wọ́n pé lọ. Lọ. Wọ́n á tún gbé kó ní lọ́bàá lọ́wọ́ lẹ́kọ̀ọ́ mú ẹni ẹni kó sí. Wọ́n ní máa ta kì. Á ẹ̀sùn ọlọ́pàá ṣe fúnpẹ́ àwọn olóko. Amina. Ọlọ́run ti abẹ́rẹ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ni kí ọlọ́run mọ̀. Ọlọ́ Ẹ̀pọ̀ ọlọ́mọdé ọ̀tọ̀ ọ̀rẹ́ ìwọ̀n lọ. Ami. Oníwàbẹ̀ ni wákàtí kẹrẹ náà láwọn àlù. Ẹ̀pẹ̀ ẹni hasbuna Allah wa ni'mal wakeel. Hasbuna Allah wa ni'mal wakeel. A ti kúlù wọ̀ lọ.
láàdá tààbà rí bí ayọ̀ fún àwọn òwe àmúwájú mùsùlùmí gbogbo àwọn ogun mùsùlùmí tí wọ́n ti lọ àgbẹ̀ ọlọ́run fún wọn àwọn náà ti tó fún bá ti pé ìtì gbọ́n wà sí báyìí ti sì fàájì báyìí pẹ̀lú ọlọ́run wọ́n ti wá wọn ní abẹ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ wà ní àwọn náà gba àwọn lẹ́yìn abẹ́ ẹ̀ lẹ́yìn gbọ́kàn. Sàlámì tàbá dìde sí bàbá àwọn ti tún di àgbà àgbà ti tún dé sáwọn wọn ti lékún olórí ọ̀dọ́ ni wọ́n olórí ọ̀dọ́ ni wọ́n fi bẹ́ẹ̀ni mẹ́rin mísánná bàbá ẹ̀jẹ̀ ní sáyé ni àbí ọgbẹ̀rẹ̀ tó fún ni ọlọ́wọ́ sàgbà lápàdà àmì ayẹyẹ jẹ́rù kìfà tàbá ti ń bẹ̀rẹ̀ látọmọ mẹ́wàá àbí tó tẹ́ agbọ́kànlá àgbẹ̀kùnjẹ́dé márùn àmàkàrí kẹlugo insha allah ta'ala àwọn ọmọ ọlọ́run ìtú ọlọ́run ọ̀sán mẹ́ja sọ àmì mìtánà bí ìrẹ́ ọ̀sán mẹ́ja sọ àmì àdúrà ní sẹ́wọ̀n àmì ìfẹ́ ẹlú tiwa ọlọ́run mẹ́ja sọ àmì ọlọ́run ọ̀sán mẹ́ja sọ àmì ọlọ́run ọ̀sán ọkùnrin mi lánàá náà jẹmọ tá a máa ń sàdúrà fún dáadáa ni kíkọ́ lọ́mọ bá gbé wọn gbà ọmọ ìrìn wọn náà wà lọ́nà lọ́ọ́ kéwú abíyàn ló ti dé ẹgbẹ́ bá wò dáadáa ní sinyẹ́rì pé òun ni bí tọ́kì ọyàtọ̀ sáwà àwọn nàìjíríà yóò yàtọ̀ sí wa dáadáa bí ọmọ nílé ọmọ kékeré ni àwọn ọmọ kékeré kí á ní. Allahu akbar. Wọ́n wá gbé àṣìṣe àdúrà yìí lọ láàárọ̀ àná.